eyin na kuku mo wa oko wa tele tele gbogbo e lo ti memi lara eyin na mo bi pe o ma ngbe ya gba o ma ngbe lomo ri gba ni bo se gba ina le mi lori ni ewe to gbe wa be ina ni se ko dagbaje ina lo e farabale ni suru se ti gbo e te ba ti e farabale nkan ti o tun bo aseku eyin te le nru ogun lo eh awon kan babalawo kan wa ladugo wa to ma toju yin te ma wo te tara yin ma bale ero Toba tun sorun, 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 Toba tun sorun